máa dúpẹ́ ló tọ́ kí n sá máa dúpẹ́ ló tọ́ ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n sá máa dúpẹ́ ló tọ́. wọ́n ní kó o bímọ kó o fẹ́yàwó ọmọ tá a bá wí tó bá ń gbarùn kì ó ṣe tán àti parun ni. o love me as in no love ló sọ ẹ́ di ọ̀dẹ̀ báyìí wàá padà jẹ breakfast. This is the plan. That is disrespectful. So you think that is funny? It is funny. I'm not kidding! Stand up! Bí mo ṣe rọ́mọ yẹn, mo ti ń like ẹ. Bàbá mi bá bright sọ̀rọ̀, mo ti nífẹ̀ẹ́ bright. Pọ̀ ẹnì kò pọ̀, ó pọ̀. Lámilámi rẹ̀ ti lámi débi aróbá yìí, ó wá ti dópin omi ní lílá. Ìwọ wọlé ní gbogbo ibikíbi tó o bá wà. Kílẹ̀ òní tó ṣú, kán fi mọ́tò gbá ọ.